God have mercy upon us. De ne ban. Afefe lan la ti gbe yerin ajo. Efufulele ti se ewe oko lalu lalu. Iji nla ti nbe lenkule mi. Afefe ori omi o. E gbe arin ajo. Ya, kosiyo. Joko. Ya, wo pe ati dile beyin o ba nlo kana ko ba hun. Un ti afese a le ri yanju loni. Mo se ba yanju gbogbo se re fun o loni. Bi mo pe nkan to tuku. O tun dojo mi. A gbe fajale ni o to ba tuku da nse. Eleri igun a soro ni jayo. Ko du re wo mi o. Won ta wa ni ojan sori bu o. To. A tun de o nte ni ase na la se o waju opon opo o. Eyin opon ogbo o. Olumulotun. Olumura lo si. A ni opo. Ta gbangba run ni o ba ti ri ni owi o won fere pe mo ti pe re mo fere fun. Ibi lo tuku loro re. Ti ni to tun ye ka se. E ja mo o. Meja nla ba sele la le omi kedere ba ni loju re ri. Olumi ni ba gori aja. Oju re atole. Atoko. Kalejuaya. A lo gbo pe se. Mo lo gbo pe laipe. Enu ope re o se ni kan. O wa pe bi mo pe ti pe. Mo tun tun ni a se yi orogun ni tun jade nbe. Orogun daga yi o se mele. Peru ko do ti ru mini mini. Won tun ni a sise ogun kan fun o. Ja bere. Ewo nbe o baba mi ta tin se bo lati le. Ogun yi rin ni. Leri ipin gbogun ba ti da bobo ni aburu betan. Olopo n ta n se loni ogun yi ni. Ewo ni a lo. Na soro ni o. Kai. Kale soya. Na soro na ni a tun lo bayi. Eyin to laye melo wa ni a tun dabo. Eyin na si na tun ni a tun ka tun fun o la tun si seyin. Melo ni ede ni abesan abogborun won ni won ko pe ko tun le feni si ko ba le jere won ko pe mo saburu won ya won pe ogorun ni won ni ka tun sa o ngbere ogorun leyin eleyi wa se bẹ́ẹ̀ kan tí ó lọ bá òun n tá a lò kò ṣe n tó pọ̀ nǹkan bí n tí báyìí náà ni dín ògùn tán lé a lò ń mọ̀ pé a ti ṣe tàládà a ti ṣe tẹ̀ ní bíléèdì a ti ṣe tàlá àké léyìí ò ṣe nǹkan bí n tí náà ni. Bàbá ọmọ ìlú pé mi lè gbẹ́ kankan mọ́ o bẹ́ẹ̀ náà lásìkò tá a fi lọ sódò bàbá. Wọ́n lọ ń sọ báyìí ẹni tí yóò bá jẹun gbẹngbẹng àbọ̀bọ̀ dandan yóò tilẹ̀kùn rẹ̀ gbẹngbẹng bí n tí ni tẹ́lẹ̀ ìjárọ́jú ṣe o. Yàrọ́jú ṣe ò ń bọ̀. Ẹ mú wa. Ṣọ́ bínú pé mo fẹ́. Jífá múre. Ògùn ọlọ́kọ̀ ní gbé ní ìrìnàjò yìí. Ọjà ti rí. Ó níwájú, ó ní lẹ́yìn. Ó ṣẹnu sọ̀rọ̀ ó sì lékún dì nǹkan ní àfiṣe rè. Àìwá gbà mú báyìí tòró lé bá a ti gbà mú. Wọ́n ní bá a ṣe gbà mú rè o. Bàbá bẹ́ẹ̀rẹ̀ bẹ́ẹ̀ sí ẹgbẹ́ mi báyìí. Tí gbọ́n a ṣe búrò àbí kí n ṣe báyìí tí tó bá rin tí bá a ti gbà mú tí bá ṣe báyìí àkọ́kọ́ ṣe báyìí ẹ̀kejì ẹ̀kẹta ó gbọ̀rọ̀ pọ́gọ́rùn-ún bẹ́ẹ̀. Wọ́n tàtẹ̀ ìgbéwù yìí. Ọ̀ fún mi lọ́pàá kọ̀ọ̀tù. Ẹ mọ tẹ̀sí ẹ fẹ́ gún mi gbẹ́rẹ́ ẹ wá lọ mú ọbẹ̀ báyìí ẹ ṣe ṣe ayé ẹ fẹ́ kan pa mí.